Amen. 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 Èṣù jẹ̀bi. Amen. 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 Ẹ kára wọlé ẹ jẹ́ á parí ẹ̀ èṣù jẹ̀bi sà. Amen and amen. Amen. God bless you. Ẹ jẹ́ á tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan mọ́. Bẹ́ẹ̀ ni. Àṣà àmọ́ ká máa parí ẹ̀. Bẹ́ẹ̀ ni. Agbára ìṣẹ̀dá. God bless you as you are coming online. Bẹ́ẹ̀ ni. Ẹ padà wọlé. Ẹ jẹ́ á parí ẹ̀ sà. Sátánì ló jẹ̀bi. Bẹ́ẹ̀ ni. Amen. Amen. Ẹ jẹ́ á gbàdúrà yẹn sà. Kí làdúrà yẹn? Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ṣùgbọ́n tí agbára mi ò ká. Ṣé kí ni sà? Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ṣùgbọ́n tágbára mi ò ká. Olúwa ṣe kí ni bàbá? Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ṣùgbọ́n tágbára mi ò ká. Ẹ bá wa sáré pe àwọn èèyàn wa wọlé láàárín ìṣẹ́jú 5 sí a máa parí sí 10. Màá pe sáàmù yẹn fún wa sìn. Màá dẹ̀ gbà torí wọ́n ti mọ̀ pé a fẹ́ gbàdúrà sínú gbogbo picture. A fẹ́ gbàdúrà sínú iyọ̀ yìí. Bẹ́ẹ̀ ni. Torí ẹ̀ ló ṣe tàtàtà sára ní gbogbo ṣùgbọ́n irọ́ ni mọ̀ pé Jésù ló máa gbàjọba. Ẹ jẹ́ gbàdúrà. Arúgbó ọjọ́ fún mi ní ìṣẹ́gun. Arúgbó ọjọ́ fún mi ní ìṣẹ́gun. Lórí ṣùgbọ́n tó dá ayé mi dúró. Lórí ṣùgbọ́n tó dá ayé mi dúró. Lórí ṣùgbọ́n tó ń pa mí lẹ́kún. Lórí ṣùgbọ́n tó ń pa mí lẹ́kún. Tí mi ò lè sọ fẹ́nikẹ́ni. Mi ò lè sọ fẹ́nikẹ́ni. Ó yẹ ẹ̀kẹ́ Jésù ẹ sọ́nà lùwà. Ní orúkọ Jésù. Bàbá. Báyìí lẹ́ka tó ṣe dábì. Bàbá mi ò. Ẹ fún mi ní ìṣẹ́gun. Lórí ṣùgbọ́n tí ń pa mí lẹ́kún tí mi ò lè sọ fẹ́nikẹ́ni. Ní orúkọ Jésù máa fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Ó máa fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Ní orúkọ Jésù. Èyí tó pa mí lẹ́kún. Ní orúkọ Jésù. Olúwa fún mi ní ìṣẹ́gun. Lórí ṣùgbọ́n tí ń pa mí lẹ́kún. Ṣùgbọ́n tágbára mi ò ká. Olúwa fún mi ní ìṣẹ́gun. Jésù. Olúwa wá. Dádì sà, ẹ jẹ́ gbàdúrà yìí. Ẹ pé adáni wáyé lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká rúgbó ọjọ́ mọ̀ pé ó ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni ẹ ké pẹ̀lú ìtara ẹ pe orúkọ Jésù ọfà tó bà mí tó sọ mí di alágbe. Ọfà tó bà mí tó sọ mí di alágbe. Ọfà tó ṣe kí ni sà? Ọfà tó bà mí tó sọ mí di alágbe. Every arrow that turn me to a beggar. Wàá máa pariwo jáde lára mi. Jáde lára mi. Ṣùgbọ́n gbogbo ni o a jẹ́ kó dé èèyàn gbogbo nǹkan láyé ni alágbe ni a tọrọ owó ni a tọrọ ó fẹ́ ra ilẹ̀ ó tọrọ owó. Ó fẹ́ ra mọ́tò ẹ jẹ́ fún mi lówó mo fẹ́ fi kún. My children are going to school. I am yet to pay for first term and this is third term. Please help me. It is an evil arrow. Every arrow that turn me to a beggar. Bẹ́ẹ̀ni wàá máa pariwo go out of my life. Bẹ́ẹ̀ni ọfà tó bà mí tó sọ mí di alágbe. Ọfà tó bà mí tó sọ mí di alágbe. Ó yá jáde lára mi o. Ó yẹ sọ́dà dùn. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọfà tó bà mí tó sọ mí di alágbe. Iná lẹ́jáde. Jésù agbára wa. Aṣáájú àgbà kan tó kù. Bẹ́ẹ̀ni ta ló ń gbẹ̀san àwọn òbí mi lára mi? Ta ló ń gbẹ̀san àwọn òbí mi lára mi? Who is taking the revenge of my parents upon my own life? Olúwa jẹ́ kí ọfà ikú bà wọ́n. Olúwa jẹ́ kí ọfà ikú bà wọ́n. Ẹni gbẹ̀san àwọn òbí lára mi. Ẹni gbẹ̀san àwọn òbí mi lára mi. Ẹni gbẹ̀san àwọn òbí mi lára mi. Ẹni gbẹ̀san àwọn òbí mi lára mi. Ara ikú bà wọ́n o. Ara ikú bà wọ́n. Idà ikú ṣá wọn pa. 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 Mọ́mì sà, ó yá pé Jésù sọ́dà dùà. Bàbá. Àdéhà pààyà. Yé ká zùdábì akédébìà. Gbogbo ẹni gbẹ̀san àwọn òbí lára mi. Arúgbó ọjọ́ fi òkúta ikú ṣá wọn pa. Jésù Olúwa wa. Kọjá lọ́bẹ̀ tú mi sílẹ̀ o Jésù o. Kọjá lọ́bẹ̀ tú mi sílẹ̀. Torí pé ibi ayé yé mi mọ́ o. Ìwọ nìkan ló mọ̀ bẹ́ẹ̀. Kọjá lọ́bẹ̀ tú mi sílẹ̀. Ẹ ṣe àmì àbàmì. Ibi ayé dìé. Ẹni dìràwọ̀ rẹ sà. Ẹni dì àwọn ọmọ rẹ. Ẹni ogun tó jà làwọn ọmọ rẹ máa jà. Ẹni ní pé báwọn bàbá àti ìyá rẹ ṣe jagun ni wọ́n máa jagun. Àmì àbàmìdà lórúkọ Jésù ó yá idà ikú bà wọ́n. Amen.
ṣùgbọ́n tí agbára rẹ ò ká lónìí ó yá kó o borí ẹ̀. Amen. Mo ní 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 kó o borí ẹ̀. Amen. Àṣẹ Ọlọ́run gùn. Amen. Kò yí padà. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Mo ní Jésù Kristi Olúwa wa. Àmín. Gbogbo èèyàn gbé iyọ̀ rẹ jáde. If you have your salt with you, bring it out. Bẹ́ẹ̀ni, sáré lo wáífì kan ní báyìí sìn. Ẹni ayé wa gbọ́dọ̀ ní ayọ̀. Àmín Jésù. Oh my God, àwọn tó wà mí ti sùn. Ayé wa gbọ́dọ̀ dìde. Àmín Jésù. Sọ pé irọ́ ni Sátánì pa. Irọ́ ni Sátánì pa. Sọ pé irọ́ lọ̀tá pa. Irọ́ lọ̀tá pa. Gbogbo èèyàn gbé iyọ̀ rẹ àti píkṣọ̀ rẹ jáde. Màá ka sáàmù ẹyọ kan sí láti bí. Gbogbo èèyàn máa fi iyọ̀ yẹn sí ẹnu. Màá wá fún ẹ ní sáàmù ẹyọ kan tó parí ẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ gbé iyọ̀ yẹn dání. Are you with your sword? If you are with it, let me know. Gbé iyọ̀ yẹn jáde sá. Don't forget our mountain prayer next week. From Wednesday to Sunday by God's grace. By God's grace. Section mẹ́ta ni I pray the Lord blesses us for us to go through those 3 sections. Then don't forget, if you are just joining, mountain prayer next week. On Sunday, I will be live on Zoom. I have sent the notification out. You have seen the password and the ID and the password. Join me. So we are going to see ourselves one-on-one. It's going to be one-on-one with your prophet. The Lord wants to give us some secrets. Benny, are you with your sword? If you are with your sword, let me know that you are with your sword. I want to read a portion of the Bible on it. And you are going to put that salt in your mouth. And we are going to pray together. We'll prophesy together. Yes. And I will give you one more psalm. You are going to use that psalm to conclude it. Ṣé iyọ̀ yẹn ti wà lọ́wọ́ yín dáadé àti mọ́mì? Ẹ jẹ́ kí n mọ̀ bóyá ti wà. Tó bá ti wà ẹ jẹ́ mọ̀. Just signify that is with me. I'm ready. Oh, God bless you. Mo ti rí èèyàn kan. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Yóò tún alákọ̀ ṣe ohun bẹ́ẹ̀ nísìnyí. Bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo. Ayé àìnípẹ̀kun. Àmín. Nígbà tí Ísírẹ́lì jáde kúrò nínú Íjíbítì, tí ará ilé Jákọ́bù kúrò nínú àjèjìdìní, Júdà di ibi mímọ́ rẹ̀, Ísírẹ́lì di ìjọba rẹ̀, òkun rí ó sá, Jọ́dánì padà sẹ́yìn, àwọn òkè ńlá ń fò bí àgbò, ẹ máa ṣàmì, àwọn òkè kékèké bí ọ̀dọ́ àgùntàn. Àmín. Kí ló ṣe ọ̀wọ́ òkun tí ìwọ fi sá? Àmín. Ìwọ Jọ́dánì tí ìwọ fi padà sẹ́yìn. Àmín. Ẹ̀yin òkè tí ẹ̀yin fi ń fò bí àgbò. Àmín. Tí ẹ̀yin òkè kékèké bí ọ̀dọ́ àgùntàn. Àmín. Wárìrì ìwọ ilẹ̀. Àmín. Níwájú Olúwa. Àmín. Níwájú Ọlọ́run Jákọ́bù. Àmín. Ẹni tó sọ àpáta di adágún omi. Àmín. Àti ẹni tí ó sọ òkúta ìbọn di orísun omi. Àmín. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Ó ti wà lákọ̀ ṣe ohun bẹ́ẹ̀ nísìnyí. Bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo. Ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ jẹ́ kọ́kọ́ gbàdúrà sí píṣọ̀ ẹni náà píṣọ̀ yẹn sókè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mú àwòrán dání. Àṣẹ ọ̀rọ̀ rẹ̀ kì í ṣe àwàdà. Àṣẹ ni àṣẹ kì í bẹ̀bẹ̀. Authority never beg. Gbogbo ibi tí a gbé oyè pamọ́ sí tògótògó. Tó o bá ṣe àmì ọwọ́ tó gbé Joseph jáde, tó gbé Daniel jáde, ọwọ́ tó gbé Paul òun Sílà jáde kúrò ní túbú, lórúkọ Jésù ṣàmì ayé rẹ̀ jáde. Àmín. Mo ní ayé rẹ̀ jáde. Àmín. Níbi tí ọ̀ríjínà rẹ wà tí fèkì ẹ wá rìn kiri, lórúkọ Jésù ọ̀ríjínà rẹ kó padà wá. Àmín. Mo ní ọ̀ríjínà rẹ kó jáde. Àmín. Bó o ti ń jáde, ó yá bọ́ sọ́wọ́ aláàánú. Àmín. Bó o ti ń jáde, bí mo ti ń jáde, ó yá bọ́ sọ́wọ́ aláàánú. Àmín. Aláàánú tó máa gbé ẹ dìde, ó yá lọ pàdé ẹ. Àmín. Ìtàn rẹ yí padà. Àmín. Ògo rẹ dé. Àmín. Ògo ayé òde borí rẹ. Àmín. Ó rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Sẹ́yìn ọ̀rẹ́ jáde o. Ẹ̀yin tẹ́ ìwà ń bí sẹ́yìn náà máa gbà. Bẹ́ẹ̀ máa gbà. Máa gbà bẹ́ẹ̀ ni. Ayé ẹ jẹ́ n sọ dáná sí ẹ. Sí ẹran ní ìdàgbà. Bring out your salt. Tó o bá ti gbà díẹ̀, bu díẹ̀ sí ọwọ́ rẹ. Bu díẹ̀ sọ́wọ́ rẹ. Ẹ gbé dání tó o ti bù dání, ẹ ti gbé sọ́wọ́. Jẹ́ kí n mọ̀ yẹn.
orúkọ Jésù. Amen. Gbogbo ẹ̀yin tí iyọ̀ wà lọ́wọ́ yín tẹ́ gbé iyọ̀ sọ́wọ́ ìṣà. Bíbélì ní pé ìtẹ̀dọ́ ìlú yìí dára, omi burú, ilẹ̀ sì ṣá. Wòlíì Èlíṣà dé, ó ní give me a small pot. He poured salt in there and they prophesied. And the Bible says they poured the salt into the source of that land. And guess what? The Bible says this bitterness was transformed to sweetness till today. Gbogbo ẹ̀yin tí iyọ̀ wà lọ́wọ́ yín ìṣà. Bẹ́ẹ̀ bá ti la iyọ̀ yìí lóru yìí, tẹ́ la ilé yìí tó kù tẹ́ lò bẹ́ẹ̀ Ọlọ́run ṣe sọ. Tó o bá ṣàmì orísun ìkorò lárí rẹ, every sources of bitterness, sources of barrenness, sources of marital failure, sources of job failure, sources of promise and fail, sources of covenant of backwardness. Bó o bá ṣàmì orísun yẹn lónìí, ó yá kó gbẹ dànù. Amen. Orísun àṣetì láyé rẹ sà. Orísun má ṣe rere, orísun má tẹ̀gbẹ́, orísun má ra láàánú, orísun tí ń dá ọ padà ní ìkórìtà àṣeyọrí, orísun tó ní kó máa fetí gbọ́ ìlérí tó ní ìlérí ò ní ṣẹ, orísun tó ní kó lógo ṣùgbọ́n kó lò nínú ogun. Tó o bá ṣàmì orísun yẹn gbẹ dànù. Amen. Látòní lọ ayé rẹ dìde. Amen. Oh my God, ayé rẹ dìde. Amen. Ọ̀rọ̀ rẹ dẹ̀ dayọ̀. Amen. Ogun òbórí rẹ. Amen. Ó dá láyà. Amen. Ó dá láyọ̀. Amen. Ìrànlọ́wọ́ dé. Amen. Ìrànlọ́wọ́ dé. Amen. Ọ̀rọ̀ rẹ dayọ̀. Amen. Ọ̀rọ̀ rẹ dayọ̀. Amen. Ìrànlọ́wọ́ dé. Amen. Testimony farahàn. Amen. Orí bẹ̀ ó ṣẹlẹ̀. Amen. Kò yí padà. Amen. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Dáyọ̀ yẹn sẹ́nu. Àdàbí tóbìnrin bá dáná láyé tó mú ti yọ̀ kúrò. Ṣùgbọ́n tí ò bá ṣeéṣe bóbìnrin kó dáná, there is no way that caterer is so special, perfect, and say I will never use salt. If she fails to use salt or he fails to use salt, forget it, he or she will eat the food alone. Ṣùgbọ́n tí ò bá ṣeéṣe látòní lọ mọ́mì dádì gbogbo bí tẹ́ ẹ bá dé láyé ó yá kẹ́ ẹ máa ra àánú gbà. Amen. Ibi ọmọ rẹ bá dé sà, ibi ọmọ rẹ bá dé mọ̀, ibi ọkọ rẹ dé, bí aya rẹ bá dé, àmì ìgbàgbọ́ ni kò ṣe àṣẹ ní ẹ lọ ra àánú gbà. Amen. Jésù. Gbogbo májẹ̀mú àṣẹ tí ní koríta àṣeyọrí látòní lọ ó lá iyọ̀ yẹn ó mú nínú iyọ̀ yẹn sà. Lórúkọ Jésù ó yá májẹ̀mú yẹn bàjẹ́. Amen. Jésù. Ìrànlọ́wọ́ dálù ọ́, Àmín. wàá dìde, Àmín. wàá rà àánú gbà, Àmín. ó yí padà. Àmín. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. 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 Ẹni Jésù lógo. Ògo. Pariwo pé àdúrà mi gbà. Àdúrà mi gbà. Ọ̀rọ̀ mi dayọ̀. Ọ̀rọ̀ mi dayọ̀. God bless you. So, we are coming live on Sunday, but it's not going to be on Facebook. It's going to be on Zoom. So, I've sent this Zoom ID and password that you're going to join. 9 p.m. on Sunday by God's grace. It's going to be one-on-one with your prophet. One-on-one with your prophet. Zoom, via Zoom. I just want like 30 people to be online with us on Sunday by God's grace. So this is, and then next week Wednesday is our mountain trip. The Zoom prayer is hour of visitation, and then on the mountain trip that's going to start on Wednesdays, arise and shine. Dìde tàn ìmọ́lẹ̀, ẹni ò bá dìde kò lè tàn. Then arise and shine. So join me on Sunday by God's grace on Zoom. Join me on Sunday on Zoom, 9 p.m. Nigerian time. So if today is your first time of watching me, I appreciate you. Might be new network data wa tán lẹ́ǹkan yẹn ni. I'm so sorry about that. Bẹ́ẹ̀ni, ẹ má bínú. Ọlọ́run náà ni ó ṣàánú wa. Ọlọ́run bá fi kọ́kọ́ sí ọlọ́kàn láti ràn wá lọ́wọ́. You can contact me on my prayer line 080. It's also my WhatsApp number 08039 462147. 08039. Ẹ̀yin online ti gba táìmù mi yẹ ká ti láago báyìí ní ṣọ́ọ̀ṣì. 08039 462147.
That's my WhatsApp number. That's also my prayer line. If God has placed anything in your heart to bless us with, you can contact me through that line. Ẹ̀yin tí Ọlọ́run bá dẹ̀ fẹ́ lò fún mountain trip yẹn tí Ọlọ́run máa ń lò lóṣooṣù, you can contact me through that line. God bless you, sir. God bless you, man. Tọ́lọ́run bá dẹ̀ fi ṣe lọ́kàn láti ṣe offering ọrẹ àdúrà mi gbà, you can do that willingly. If you need the account details, you can call me. Tó bá dẹ̀ jẹ́ church anywhere tọ́lọ́run bá fi ṣe lọ́kàn ṣáà ti ṣe ọrẹ àdúrà mi gbà pé Olúwa ṣe àwòrán mi ti jáde mo dẹ̀ ti wọnú adùn. So the remaining salt, this is how you are going to do it. And tó bá di àárọ̀ la, that's what I'm about. Okay, mommy, that's what I'm about to say. Gbogbo èèyàn pátá, the remaining salt ẹ fi wẹ̀ láàárọ̀ méje. Àárọ̀ picture yẹn ẹ lọ tọ́jú ẹ̀ sínú Bible yín, but iyọ̀ yẹn ẹ lò fún àárọ̀ méje 7 morning lẹ́ máa fi iyọ̀ yẹn ẹ bu díẹ̀ sínú omi ẹ fi wẹ̀ for 7 morning. Wàá máa pariwo látòní lọ, àmì àṣetì kúrò lára mi, àmì àmúbọ́ kúrò lára mi, àmì mára láàánú kúrò lára mi. You will use it for 7 morning, and then wàá dẹ̀ máa lò, wàá máa fi dáná nínú ilé rẹ̀ látòní lọ. Mi ò jẹ kóró mọ́, mi ò jẹ bànújẹ́ mọ́, jẹ́ máa jẹ adùn, kò jù bẹ́ẹ̀ lọ. God bless you, sir. Subscribe to my YouTube channel, Prophet Joshua Oni. That's my YouTube channel. Then Prophet Joshua Oni. That's my YouTube channel. Then you can follow me on Facebook too as well. My prayer number remains the same: 08039462147. If the Lord have blessed you with anything, prophetic seed, offering, tithe, anything that the Lord have placed in your heart, you can contact me on that line. If you have my details, you can send it willingly. Then don't forget, Jesus is coming back. He loves you. He loves me. I love you all with the love of God. Èmi Joshua ní ẹ̀rí kan. Èmi Joshua ní ẹ̀rí kan. Akwa Adua. See you all on Sunday on Zoom. Thank you, sir. Thank you, ma.